Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV Oswobi. Akudede Askoyi, Bogwe Titin Gomi, Nile, Loko Ode Dumbi, Oruko Mini Amoye Ojogon, Ibitayo Joshua. Aki Ogoani, Honorable Omoba Oyeyemi Lekuti ati awon tin be nile agodo pelu mi ni adupe ni owo Olorun oga agojulo oba to po nipa ti agbara oba to tun ma ri osu bababa mo gba ladura wi pe ohun buruku kan ko le ba si odede olikaluko wa ami egbe to adura mi ni ose ti o koja lo ti abawo dada eni ti mo so ni ipa eni iya afin omidan iyabo ojo amo ni ojo toni eni ti ma tu so ni ipa en ti amo benu mo wo ni odu ni won o ki se mo fun oloko ikan ninu on baba na na je be ni ti ba so pe baba ke mo pe eni la ni won no ni pe oba lo to eni fun so eni la ni oruko won ni MC Oluomo gege bi asimadalasa ni pe ko si oba lo sodi Oluomo lo be ni isodi abi awon baba yi ni ni March 14, 1974 according to the net and ti abawo dada MC itumo MC ti abawo dada NZEE MC means a respected person because of their old age. A person has experience or authority and the type of the woman that are ye mete ta ye look busy ara awon baba wa yi MC Oluomo ti abawo dada a de pe inose yi o wa respected won ponle inose yi o je nkan to ni experience lori ise ti won se ronse wa authority nitoti won so pe meteta lo pe si baba yi ni ara and ti abede wo dada ni ninu iyajo iranse yi age of 25 iranse pari iyajo aro that was 1999 iranse pari iyajo aro o bere ajo san ni age of 26 nigbati baba to ma pari iyajo oso won ni age of 52 years that should be 2026 won bere iyajo ale ni age of 53 according to kispenton bi o se ri ati bi o se lo then ninu iyajo baba e ge ko se nte soju baba je ni ko te pe Anthony akikonju lati bere iyajo aye won nitori pe age of 6 years ni baba ti ni breathable gallery by gradually rush gadali by gadali no se ti ni breathable ni ipele ni no se ti ni breathable lo ti so ko se dati ko ni ma face awon challenges kokan ti asko ba to fun challenges gbogbo la mo pe bo tin ki so mo ko fu to kurukuru die yo wa ni ibe so ilai lati bayen tibiti lada ile aye
Then nigba ti baba wa ni age of 29-30 on time bo si time challenges period ko de say that ma gba period ye ko ja na ti ko limo lara pe nkan fesa oni ara. And then nigba ti baba na today age of 33 years ko say that kan to ma ni to ma pass through age of 33 years o ti Jesus Christ iti amole Christian tele nigbati Jesus gon wa ni age of 33 years ori adowo o face challenges de bi pe o de ani ko so pe oluwa ibaje ka gbe koro ko ja lori ni nigba to ti ya to ni pe oluwa ni ife teni ko je ko se nitori pe Toluwa lashe amon ko say that to my pass to age of 33 years so by the age of 34 atu a relief to the age of 33 years si bori ba se to ni ma fo lori do je face awon challenges ko ni age of 33 but ba to ti 34 o atu a relief ona to fi awon ko to fi di dipo alafo awon ko ti o face ni 33 yen gbogbo da lo ma face si iyen yon je barrier now ninu na joro te yin nigba ti age of 33 years yen ti mo so koko para wa 34 yen that was a 2007 ni 33 yen nigba wa di 2008 changes wa o tu wa dada ninu irin ajo ni odun na but nigba to wa di ni age of 39 that was 2013 age of 39 yi mo ma so ma tun so dada mo ti se program dada yi pe awon akonse ore ko ma n jade o ma n bo so we ni at age of 39 mo pe ni trans saturn mo de fi awon akonse program gba na lohun pe nigba ti omo baba k1 the ultimate tun ni 3940 bo se ni be true awon kokon ti don bo se gba na lohun mi so ti ijebu na ni 3940 o na mo so ti to o na then mo ko ti so ti awon baba tunubu na pe ni 3940 ni won se Senator gba na lohun ni no just no lo fun senator ni nigba yen so now nigba ti you know ni 39 I did your friend ni ojo wa ni 39 ni 2013 changes wa wa from challenges to breakthrough ni changes wa lotun loti te pe won ta ma la pe awon te face awon challenges kokon si sey mo agbe ni baba ti wa arrive totally freedom totally opportunity ni gugu to si be si flow losses them ninu ini ajo won but nigba to ta di ni ni 2019 that should be age of 45 chanisu waye and then ninu irajo edade ni ti ba nso ninu irajo pe ko si nko ti eda fe se laye yi ninu irajo kadara wa ta mo se kismet wa sababi ma n waye to pe sababi ati kadara mejeji ojo ni papo ni lai si sababi kadara ko lo wa si iwunse ohunkohun to ba sele seda ninu aye yi o ti wa ninu akole pe bi o ma ri be ni gẹ́gẹ́ bí olúwa sí tó fi wọn pé ohunkóhun tó wá ṣe sóhun láyé pé òun ti gbàgbé bó ṣe kọ́mọ́ òun nìyẹn and which is true kìí ṣe olùkọ́lọ́kọ́ bẹ́ẹ̀ bó ṣe kọ́mọ́ olúkálukú tó ta jẹ́ ẹ̀dá alààyè lókè pẹ́ ni ohunkóhun tó bá ṣe sóhun láyé yìí ẹjẹ́ ká gbà pé gbà ṣe kọ́mọ́ nìyẹn lóòótọ́ sọ àwọn kan lè wà gẹ́gẹ́ bí sábàbí tó pé ló máa jẹ́ kíkọ́ ẹ̀kọ́ ṣẹlẹ̀ bet bí sábàbí bí ṣe wà bẹ́ẹ̀ náà ni sábàbí ire wà àdọ́wà ni pé kúlọ́kọ́ máa ṣe sábàbí kò ń gẹ́ ire
so bi awon gege bi sayi ti won je pass oni 2019 apole ti duro ni kadaraya lahun bi asha esin won an kadaraya lahun pe apole ti duro ni so but adupe lo olohun pe olohun tu wa pa to wa da baba na si depe lojo depe pe lojo ti toni ore akontore o tun an wole si ninu iranjo igbe si aye won and like then ni age of 48 ben march 14th ni baba ti wa ni age of 48 ma so mo ni pe transfer won ko ma waye ni 1340 de emi after got 9 years now kile ma change 9 years ni life ma change si dada but in ko ti awon yan mo o nkan ta yan mo ni bi pe se di ti opportunity ba nbo fun eda ti o ba de ohun to ba kame lo ma fi boost e o no matter ko ma lo ku sile lohun to ko ma lo si church to ko ma lo si mosque to ko ma se vision to try e gbiyanju e je ki a ma ni ise lowo en to ba fe kawe ko kawe ti o ba kawe iwe to ka ko waste nitori pe nigbati awon opportunity e ba de nkan to wa lowo e lo ma bere ni owo e iwo to ba de na fan lati ka iwe try ko ni ise gidi lowo ise gidi pe ki se ise paruparu ise to pe to ba gbe fun e o le ba se ise je wa chef bo ta ti bo ti e try ko ni se gidi lowo ti o ba ni se gidi lowo pelu go lohun ti awon opportunity ti mo so yi ba n de ni asiko te ko de sinu irin ajo aye pelu go lohun wa je lo wa re ona lo but en to ni se gidi lowo abi ko kawe ko ni se lowo ko ni kokan lowo ko kawe ko kewu ko se ni ko se nkankan to ba tun ba de a ko ri pe awon yan won ko da sun lowo ni papa da se lo ni na ma du pe uncle sister to la bodu o fun mi 50,000 e kan fun mi kan fun 20,000 la mo ni pe eniyan o se leya ni but to ba ni se gidi lowo to opportunity ba de pelu ogun olohun iri e ko le fo eru a boost eni be ni e wo ti omo baba yin si nigba to ni age of 48 as at now what age of 48 e wa wo awon akotun ore ti o ko pada wole si inu irin aju won lori ise ti won se na no ni won tun ni idagbasoke si ni di ise won odun na ni awon momo Esther Ajayi ton se program ti MC Olomo won wa si ibe baba wa Obasanjo won wa si ibe ibe na ni momo wa Esther Ajayi na se gunfa MC Olomo to fa le baba Obasanjo lo pe ko gba omo yin ni e ba nto opportunity ni opportunity ni a se le lade wa ba e je ke ma gbonju lati ri pe a ni nkokon lo so to opportunity ba de nkan ta gbe lo ina lo ma boost ma lowo bi o se wa ninu ini ajo edaniel odun ni emi solongo ni ikon ninu awon mo se graduation abroad ti won lo be ti won to je pe ikon ninu to je pe best of the students ni ikon ninu awon mo je ninu to se graduation won lo be governor state on the photo then ati awon to atawon eyan to je eko eyan won on the photo so gbogbo nkan yi asiko won ni igba won ni ko igba olikaluku lo ma de nto bi bi so pe ohun gbogbo ni igba ti akoko wa fun igba olukuku igba olukuluku ma de fun ere fun ayo amo ohun ta pesa ke so pe e je ke ma prepare ahead lori ise ta ba se
ka de du loro titan lori ise ti a ba se yara ise office ni gbogbo abo ti mo so yi na boye pe ise government la se na ni to opportunity ba de a man promotion o ko nki salary wa ko si mo to le sele ni ibe ko fa ni anything o si ko to le sele nbe ibi ayi kai to lo ka gba wa so lo tun ti ba de ibe lo si ba boost e mo onikaluku ni owo so bi awon iranjo eda bi o se lo de ninu iranjo aye yi ki olodun ko wa pelu wa so ninu iranjo baba yin gege bi mo ti so lo ninu iranjo won MC Oluomo won je eda o je pe alaanu ni be ni o ma ran yin lowo ko se ni to de iwaju baba yi to wa fortunate to de waju e ko si ran lo tele bede waju ti ko lise ko botun ki ran na ko ri koda botun ko je ko di to ti e ba foju irun ju bayi te ri ra nkan to ba o ti ti se ai moye awon eniyan ti o ti ran si meka te pe ko se daruko na moya to ti ran si lo si meka fun ile mimo ai mu yan to go ti lo si abroad bi London ni bi Canada ni ati bebe te pe won ko ran lo pe elomi fun education elomi fun summer ko lati mu na yandun awon eniyan de ti ara baba idide awon eniyan te pe won le testify si won le jeri si ipe emi labuja ti mo de lojo to ni o latara emi so lo mo ni ai mo to le je si pe lati gba to nti mo emi so lo ni aye on ti ni tumo ni gbesa aye on ti ni tumo ni family on ti ni itumo ti yan ba se e je ka yin won pe yin kare ni se mi ino se n gbiyanju fun eni keni to ba di odo e ti ko ni ran lowo ko ti si ayafi ti o bara yi ngolo lo tuku ayafi to bara yi di odo na lo tuku to ba je pe bia o nowo si ni ori we egan a se on ti o fe a ro yan pe lo ba ni bae ko se ko bae fun e ko de fun report pe lo to lo won ti se ko e fun e so iru eyan be e je ka se ni e je ka yin ka ti se kini ka ti ma fi adura ran ni owo bi olodun se n gbe soke oba to nojo ni ko tun ma gbe soke jubelo ati soke si bi bo ti mo so gita konuko fun orire ikun ayo ni ko ma je ninu iranjo iranse yi oro mi ko lu jubelo lojo ti toni bi o si je ni ile ki olodun ba lojo ni ko wa pelu wa I take my fee a she alo. The perfect home industry. The perfect home industry. One day I go to a pay one ra ile. Once a bonta ile. Only by ra ile. Koba kwa le lo ni ori. A be o tinu proba to veta. O free lati besin ke o. One beta. To a pay one ni back lawyer. To get san. To do. Digbi ninu company won ile se wa ni headquarters wa ni Aja then oni office ni Ogun state ni Joju won de tun ni office ni UK ni abroad bi o se je niyan bako na the extraordinary joseph adult awon ni won ko awon adult fun kiko tabi kika tabi fun awon ta mo pe won fe se exam ida gisi ni waek ni neko ni gbogbo to patemo exam nke awon ni o wa gbogbo mo to de wa si odo won fun exam ni won se aseyori ati asege eni anfani lati pe won ti e ba fe pe won e pe mi te ba pe mi 9 mi le wo lori fun ta fi wo mi yi te ba ti pe mi si a man that fights won't see
odo yin ma fun ni office line ti e ma pe won si so bi o se je lere ki olorun ba ko wa pelu wa oruko mi ko ti yi pada emi na si ni ololufe yin amuye ojogbon ibita audition ati ma kwade nigba kono ire o. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV Muswobi.